ìwé ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò nínú igbó elégbèje tí bàbá wa D.O. Fágúnwà tí wọ́n kọ. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìwé tí wọ́n kọ. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìrìnkèrindò nínú igbó elégbèje. Tí a bá ka eléyìí tán, tí ó bá tẹ́ yín lọ́rùn, tí ó bá wù yín, a sì tún lè tẹ̀síwájú láti ka àwọn ìwé wọn mìíràn àti láti ka àwọn ìwé míì náà pàápàá láti fi lè kẹ́kọ̀ọ́ àti láti fi lè dá ara wa ní ara yá. Ẹ máa bá wa kálọ. Ìrìnkèrindò nínú igbó elégbèje yìí, á bẹ̀rẹ̀ láti apá ìkíní tí ó sọ wípé ìrìnkèrindò wọlé dé. Ìrìnkèrindò ó wọlé dé. Ẹ̀yin tí ẹ bá ní ìwé yìí nílé, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú sí tòsí. Bí mo bá ṣe ń kà á, ká jọ máa kà á kí a máa fi ọkàn bára wa lọ. Àwa tí a ò bá ní, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ kí a jọ máa bá ara wa bọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣá ti ṣe tán? Ẹ jẹ́ ká lọ. Ìrìnkèrindò wọlé dé. Ayé kún fún ibùgbé ìyanu. Ọba bí Ọlọ́run kò sí. Olódùmarè ń ṣe alákòóso ohun gbogbo tí ń bẹ ní òde ayé àti òde ọ̀run. Ìyanu ni ayé pàápàá jẹ́. Ayé kún fún ènìyàn ẹlẹ́sẹ̀ méjì àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin, ejò afàyàfà àti ẹja tí ń káàkiri inú omi, ẹyẹ tí ń kọrin bíi fèrè àti alágẹmọ tí Olódùmarè wọ̀ ní onírúurú aṣọ, òkè àti pẹ̀tẹ́lẹ̀, oòrùn àti òṣùpá, àwọsánmọ̀ àti erùpẹ̀ ilẹ̀. Gbogbo ìwọ̀nyí jẹ́ ìyanu. Bákan náà ni ọ̀rọ̀ sísọ lásán yìí jẹ́ ìyanu. Èyí tí mo sì gbọ́ ní ijọ́sí ni mo ní kí n bá yín sọ lónìí, ẹ̀yin ọmọ ènìyàn. Bí mo bá sì ti ń fẹ́ sọ fún yín yìí, mo fẹ́ kí ẹ jẹ́ kí ó wọ ibi kọ́lọ́fin agbárí yín lọ, kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí fi ọ̀rọ̀ náà ṣe oúnjẹ, àti pàápàá ẹ̀yin ọmọ ilé-ìwé, kí ẹ gbádùn rẹ̀ bí ọbẹ̀ adìẹ pàtàkì tí gbajúmọ̀ obìnrin sè, tí ó dín, tí ó gbẹ tíkẹ́tíkẹ́. Lọ́gànjọ́ òru ọjọ́ kan báyìí ni mo dédé gbọ́ òjò bẹ̀rẹ̀ sí kù. Nígbà tí mo sì dìde ní ibùsùn mi tí mo yọ ojú wo òde, mo rí gbogbo àyíká, ó ṣókùnkùn dúdú. Bẹ́ẹ̀ ni àkókò òṣùpá ni, àfi bí ẹni pé àwọsánmọ̀ ti pinnu lọ́kàn rẹ̀ pé òun kò ní taná fún ènìyàn mọ́. Àwọn adìẹ sùn lọ tantan, afẹ́fẹ́ tútù rọra ń fẹ́, àwọn èkúté ń jẹ ẹ̀rù oúnjẹ láàrin àgbàlá. Bí ènìyàn kò bá fetí sílẹ̀ tán, kò lè gbúròó ẹnu wọn. Ṣùgbọ́n òwìwí kígbe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo sì gbóhùn ẹ̀lùlú. Bẹ́ẹ̀ ni àdán fẹ́rẹ̀ fi ìyẹ́ gbá mi lórí, nítorí òru ni àkókò ìgbádùn fún ẹranko náà. Bí mo ti ń wo òde ni ìmọ̀nàmọ́ná ń bù lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibi tí n kò bá sì rí tẹ́lẹ̀ rí, ìgbà tí mọ̀nàmọ́ná bá bù báyìí, èmi á rí wọn. Nígbà tí ó ṣe tí mo bẹ̀rẹ̀ sí ronú, n kò mọ ìgbà tí mo bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ sí ìta tí mo ní, ayé yìí kò mà dọ́gba o. Ibi tí àgbẹ̀ tí ń jẹ onírúurú oúnjẹ nínú ahéré oko ni aláàárù tí ń wa gàárì mu káàkiri ojú ọ̀nà. Ibi tí ọba tí ń jókòó lórí ìtẹ́ ni tálákà kò lè jókòó lórí àga. Ọlọ́gọ̀rún àpò ń káàkiri nínú ayé, bẹ́ẹ̀ ni ẹni tí kò rí tọ́rọ́ jẹun náà ń rìn kiri. Àkókò tí àwọn ẹlòmíràn bá ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń yọ ayọ̀ ńlá, àwọn ẹlòmíràn á máa sọkún, wọn á kún fún ìbànújẹ́ gidigidi. Ọgbọ́n Olódùmarè, ọgbọ́n Olódùmarè ta ìmọ̀ ènìyàn yọ. Bí mo ti ń sọ̀rọ̀ báyìí,
àfi ìgbà tí ẹnìkan dédé dá mi lóhùn ní ẹ̀gbẹ́ ògiri ilé mi. Ó ní, bẹ́ẹ̀ ni, má ṣe jẹ́ kí eléyìí ó yà ọ́ lẹ́nu, ìwọ ọ̀rẹ́ mi ojú fèrèsé. Bí nǹkan kò bá rí bẹ́ẹ̀, olúkúlùkù ẹ̀dá alààyè ìbá wà ní ìtẹ́lọ́rùn, wọn ìbá dúró sí ojú kan bí adágún omi. Ní ọjọ́ tí ẹnìkan bá ti wí pé ibi tí òun dé ní inú ayé yìí tó, ìgbádùn olúwa rẹ̀ dé òpin. Ẹni tí ó wà ní òde ayé tí kò múra ìlọsíwájú dàbí òkú láàrin alààyè. Bí ayé bá kún fún ayọ̀, ọmọ ènìyàn kò ní mọ àti kọ ìbànújẹ́ sílẹ̀. Bí ayé bá kún fún owó, ọmọ ènìyàn kò ní mọ ipò tí tálákà wà. Bí ayé bá kún fún ìṣẹ́gun, ọmọ ènìyàn kò ní mọ bí a ti ń yọ̀ nígbà tí a bá borí ìṣòro. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi ojú fèrèsé, ti inú ẹlẹ́dàá yé ẹlẹ́dàá kí ó tó dá ènìyàn ló ti dá a. Ẹ̀rù bá mi nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, kí Olódùmarè gbà mí lọ́wọ́ ọ̀rẹ́ àìròtẹ́lẹ̀ tí ń dá mi lóhùn lọ́gànjọ́ òru. Bí ọkùnrin náà ti ń fẹ́ parí ọ̀rọ̀ rẹ̀ ní mọ̀nàmọ́ná bù tí mo wo ibi tí ọ̀rọ̀ náà ti wá. Mo rí i, ó lóṣòó gọ́ú sí ẹ̀bá ògiri ilé mi. Mo rí i, ó wọ ẹ̀wù péńpé bí ẹ̀wù ọdẹ. Ó gbé ìbọn kan tì sí ẹ̀gbẹ́ ògiri. Eléyìí kò yé mi. Ǹjẹ́ kí n la ẹnu kí n béèrè ohun tí ń wá? Ṣe ni òjò ńlá bẹ̀rẹ̀ tí ọkùnrin náà sì kan ilẹ̀kùn ilé mi. Ó ní, jọ̀wọ́ ṣílẹ̀kùn fún mi, ọ̀rẹ́ mi. Èmi náà bá ṣí i fún un. Ìgbà tí ó wọlé tán, tí mo rí i ni mo mọ̀ pé ènìyàn pàtàkì ni. Nítorí ojú olè yàtọ̀ sí ojú ọmọlúàbí. Ọ̀rọ̀ ẹnu olè yàtọ̀ sí ti ọdẹ apẹrin. Mo kí i, òun náà sì kí mi dáadáa. Mo gbé àga fún un, ó jókòó. Èmi náà jókòó lé àga kan, mo kọjú sí i. Bí mo ti ń jókòó ni ó bẹ̀ mí pé kí n fún òun ní omi mu. Mo bá dìde, mo bu omi fún un. Lẹ́yìn tí ó mu omi tán, mo tún wá jókòó. Ibi tí mo sì ti ń pète kí n béèrè bí mo ti ṣe déédé rí i ní ọ̀gànjọ́ òru ni òun náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ yìí sọ. Ó ní, ohun gbogbo tí ń bẹ ní òde ayé ni ó ní ìdìwọ̀n. Gbòǹgbò ni ìdí igi, orísun ni ìdí omi, ẹyin ni ìdí àkùkọ. Bí ó ti ṣe déédé rí mi lákòókò yìí kò ṣàì ní ìdí pàtàkì kan. Èmi ni ọkùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ ìrìnkèrindò tí ń gbé ilé alárìnkiri. Ọjọ́ pẹ́ tí mo ti ń wá ọ kiri, kò síbi tí mo ṣaláì wá ọ dé ní òde ayé yìí. Nítorí kí bàbá mi tó ṣe aláìsí, ó ti wí fún mi pé kí n wá ọ̀nàkọnà láti rí ọ kí n tó kúrò lórí ilẹ̀ ayé. Kí n sọ nǹkan tí ojú mi ti rí sẹ́yìn fún ọ. Nítorí kí ìwọ bá kéde rẹ̀ fún àwọn olùgbé inú ayé. Eléyìí ni lè mú àǹfààní bá àwọn ọmọ ènìyàn kí wọ́n fi ọgbọ́n kún ọgbọ́n inú wọn. Òní yìí ni ẹnìkan tó tọ́ka sí ilé rẹ̀ hàn mí tí mo fi wá ṣe báyìí rí ọ. Èmi ìbá sì ti wọlé kí o tó rí mi, ṣùgbọ́n wọn kò fẹ́ wọlé láàrin òru. Bẹ́ẹ̀ ni àárín òru ni mo dé ilé rẹ. Nítorí náà, inú mi dùn púpọ̀ láti mọ̀ ọ́ lónìí. Kí Olódùmarè dá ẹ̀mí sí. Rírí tí mo rí ọ yìí ti fi hàn mí pé ọ̀rẹ́ pàtàkì ni a máa jẹ́ fún ara wa. Nítorí kí a tilẹ̀ wí pé a ti mọ ara wa tẹ́lẹ̀ rí ni, o kò lè gbà mí tọwọ́ tẹsẹ̀ ju bí o ti gbà mí yìí lọ. Mo dúpẹ́. Báyìí ni ọkùnrin náà sọ. Nígbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, èmi náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ tèmi. Mo ní, ọ̀rẹ́ mi ìrìnkèrindò, ìwọ ni mo ṣe báyìí rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọjọ́ ti pẹ́ ní ìsinyìí tí mo ti ń gbúrò rẹ̀. Mo sì ti ń ṣe àníyàn kí n lè mọ̀ ọ́, ṣùgbọ́n a kò bá ara wa pàdé. Mo ti gbọ́ bí o ti lọ sókè sódò ní òde ayé. Mo ti gbọ́ bí o ti lọ sókè sódò ní òde ayé yìí tí ò ń wá ọgbọ́n kiri
àti pé bí ó sì ti jẹ́ wípé bàbá rẹ fẹ́ràn rẹ tí ó sì tọ́jú rẹ bí bàbá tí í tọ́jú ọmọ. Òkìkí ìwọ pàápàá ti kàn jákèjádò ayé, ṣùgbọ́n ayọ̀ kún ọkàn mi lónìí wípé a fi ojú rí ara wa. Nípa èyí tí ó wí, kékeré ni èyí nì, ṣùgbọ́n jẹ́ kí á fi gbogbo ìyókù dọ̀la. Nígbà tí ilẹ̀ bá mọ́, n ó mú àwọn nǹkan tí mo fi ń kọ̀wé, n ó sì kọ ohun tí o bá ń fẹ́ sílẹ̀ fún ọ. O kú àbọ̀, o kú ìrìn náà. Báyìí ni mo sọ fún ọkùnrin náà. Níwọ̀n ìgbà tí ó sì ti jẹ́ pé gbogbo ilé ti sùn tán bámúbámú, tí ó jẹ́ pé èmi nìkan ló kù tí kò sùn nínú ilé wa. Èmi ni mo lọ fi ọbẹ̀ ra iná tí mo wá oúnjẹ fún un. Lẹ́yìn ìgbà tí ó jẹun tán, mo fún un ní ìyàrá kan nínú ilé wa. Mo fún un ní aṣọ bíbora. Lẹ́yìn èyí, a kí ara wa, ó dọ̀la, èmi náà wọ yàrá mi lọ. Àtètè sùn làtètè jí. Èmi ni mo jí kẹ́yìn nínú ilé wa ní ọjọ́ kejì. Nígbà tí a jẹ àárọ̀ tán, mo bọ́ sí ibi tábìlì mi. Mo kó àwọn ohun ìkọ̀wé jọ. Mo sì pè é kí ó jókòó tì mí kí ó bẹ̀rẹ̀ sí í sọ ìtàn ìgbésí ayé rẹ̀ fún mi. Òun náà bẹ̀rẹ̀. Ó ní, ìwọ ọ̀rẹ́ mi, nǹkan tí n ó bá ọ sọ yìí, má ṣe gbàgbé láéláé. Fi sí ìpamọ́. Gbogbo nǹkan tí ń bẹ ní òde ayé gbáà ni ó ní ìgbẹ̀yìn wọn. Ìgbẹ̀yìn òwúrọ̀ ni ọ̀sán. Ìgbẹ̀yìn ọ̀sán ni alẹ́. Ìgbẹ̀yìn ènìyàn ni ikú. Ìgbẹ̀yìn oúnjẹ ni orí ààtàn. Ìgbẹ̀yìn ìgbà òjò ni ìgbà ẹ̀rùn. Ìgbẹ̀yìn odò gbogbo tí ń bẹ nínú ayé kò sì ju òkun lọ. Bẹ́ẹ̀ ni ìwà ènìyàn ní ìgbẹ̀yìn rẹ̀. Ẹni tí ó bá ń ṣoore fún ọmọnìkejì rẹ̀ ń gbin èso ìwà sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí ó bá máa ká èso ìwà, ojú ìkà ènìyàn yóò máa pọ́n kankan. Ìgbẹ̀yìn ẹni tí ń la ọwọ́ ni iyì, ṣùgbọ́n ẹ̀tẹ́ ni ìgbẹ̀yìn aláhun. Ẹni tí ń lawọ́ wà nínú gbajúmọ̀. Ọwọ́ lílà kò lè sọ ni di tálákà láéláé, nítorí àṣírí ẹni tí ń lawọ́ kò lè tú bí ayé kéré bí kò ju àkèǹgbè lọ. Ṣùgbọ́n mọ̀ dájú pé ìnàkúnà yàtọ̀ sí ọwọ́ lílà. Nítorí onínàkúnà ni ẹni tí ó sọ orí ara rẹ̀ nù, tí ó ń fọ́nká sí ibi tí kò yẹ. Àbámọ̀ ni ìgbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀ náà, onínàkúnà tún ní ìgbádùn tirẹ̀ lọ́tọ̀. Onínàkúnà lè jẹun sí inú ara rẹ̀, ṣùgbọ́n aláhun a máa gbé ọbẹ̀ ọjọ́ mẹ́wàá léná, a tún máa fi omi sí i. Gbogbo owó tí o ti ń ná láti àná tí mo ti dé yìí jọ mí lójú gidigidi, ṣùgbọ́n nǹkan tí ò ń gbìn sílẹ̀ yìí, o kò ní ṣàì ká èso rẹ̀ lọ́jọ́ kan. Mo dúpẹ́, mo tún ọpẹ́ dá. Kí Olódùmarè ṣe wá ní ọ̀rẹ́ ara wa di alẹ́ o. Nígbà tí ọkùnrin náà dákẹ́ ọ̀rọ̀ sísọ, mo fèsì fún un. Mo ní, ìrìnkèrindò, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. Kò sí bí a ti lè ṣe ifá kí ó má hùwà èkùrọ́. Kò sí bí a ti lè ṣe ẹni tí ó ń káàkiri ẹ̀yìn odi kí ọgbọ́n rẹ̀ má ta ti ẹni tí kò kúrò lójú kan yọ. Mo dá ṣáṣá àgbẹ̀, ọ̀bùn ará ìlú ni. Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ ní òru àná, ó pẹ́ tí mo ti ń gbúròó rẹ̀. Nítorí àti ajá àti ẹran a máa wí nípa tìrẹ pé ọlọ́gbọ́n ni ìrìnkèrindò í ṣe. Ìdí rẹ̀ tí mo fi dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tí o sọ ni èyí. Afore súni ṣe kún inú ayé, wọ́n dàbí paramọ́lẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé ẹni tí ó wà nínú ìdààmú owó tí a yá lówó tún lè padà kí ó wípé a yá òun nítorí a jẹ́ amúsùwà ni? Síbẹ̀, irú àwọn wọ̀n-ọn-nì pọ̀ nínú ayé suu. Wọ́n dàbí òkúta kọ̀bìtì sí ojú ọ̀nà àwọn èrò ẹ̀yìn. Wọ́n ti ba iwájú jẹ́. Àwọn ẹni tí ó bá ti bá wọn pàdé lẹ́ẹ̀kan kò ní fẹ́ ran àwọn ẹlòmíràn lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n ìyànjú mi ni èyí pé kí á má tì torí ẹni búburú hùwà búburú
nítorí bí a bá wí pé kí á bẹ́ igi, a lè bẹ́ ènìyàn. Bí a bá wí pé kí á fi oore ṣíṣe sílẹ̀ pátápátá, a lè dá àwọn ọmọlúàbí lóró. Kinní kan ṣáà ni, a kò gbọdọ̀ máa ṣoore bí òmùgọ̀, kí á máa so ẹ̀wọ̀n góòlù mọ́ ẹlẹ́dẹ̀ lọ́rùn. Ẹni tí ó bá mọ iyì wúrà ni kí á máa ta wúrà fún. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló ń mú wá. Ọ̀rọ̀ mi kò ní gùn gbọọrọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí o moore, ṣùgbọ́n kò tíì sí nǹkan tí mo ṣe fún ọ rárá. Bí a bá fi ọ́ wé ogúnlọ́gọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n ti dé sàkání ilé wa. Lẹ́yìn èyí, ọkùnrin náà wá bẹ̀rẹ̀ sí sọ ìtàn ìgbésí ayé rẹ̀ gan-an. Ó dáhùn, ó ní, ẹ̀yin èèyàn wa, ibí ni a ó ti dánu dúró fún àsìkò yìí. Tó bá tún dìgbà míì, á tún máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí ohun tí ẹ bá rò àti ohun tí ẹ bá kọ́ láti ara ìwọ̀nba ojúwe péréte tí a ti rọra kà sí etí ìgbọ́ wa. Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Ẹ ṣe gbìyànjú, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ bá wa pín káàkiri kí àwọn ènìyàn náà kí wọ́n lè jẹ ìgbádùn rẹ̀. Ẹ sì túbọ̀ máa tẹ̀lé wa lórí ìkànnì wa Ojúlówó Yorùbá lórí YouTube àti ní orí Facebook, ní orí gbogbo ìkànnì wa tí a ní. Ẹ ṣeun, a dúpẹ́. Ó tún dìgbà míì.